ẹdákun torí ọlọ́run ọ̀dọ̀ tí mo fẹ́ sọ mo mọ̀ pé ẹ̀yìn kan bẹ́ẹ̀ pé inú yóò ní dùn sí nǹkan tí mo fẹ́ sọ mo sì mọ̀ pé ẹ̀yìn kan bẹ́ẹ̀ pé understand pé situation ni condition lọ fà ẹ̀yìn tẹ̀ ti ra tíkẹ́ẹ̀tì ẹ mọ́ bínú ẹ̀yìn tẹ̀ sì ti rà kò tí ì bàjẹ́ ṣe ní ọ́ọ̀lù yìí ibẹ̀ mo ti fẹ́ ṣe so ní ọ̀ntẹ́ni sunday ìjọ kejì ọdún opposite government house ní dèdè aago mẹ́ta ibẹ̀ ni a ti ṣe so sẹ́rí ọ́ọ̀lù yìí ti ń sùn láti ìjọ kẹta ní sibai òní ni ó pè ìjọ kẹrin tètè ń sunú ọ́ọ̀lù yìí lè sun lé mọ́ pèsè yìí pọ̀ mo ti jẹ gbèsè dé jẹ pé bí bá sùn àwọn èèyàn wá ń kanlẹ̀kùn láàárọ̀ kùtùkùtù ó ń gbèsè tó wá ń kanlẹ̀kùn lèmi lágo méjì òru ìmọ̀bẹ́ fẹ́ mú mi wẹ́ gbé ayé ni kò yé mi ẹ sànú mi o ẹ dákun torí ọlọ́run bá mi ra tíkẹ́ẹ̀tì gbogbo property dádì mi yẹ́n mo ti tà lé ní ká mọ̀ ṣe so káàkiri ẹsẹ̀ mẹ́fà ló kù nu gbogbo tán sílẹ̀ lẹ̀ ó sì mọ̀ pé filling station àti italy ló kù tí ń ta lọ ní tẹ́ bá níyàn kan tó lè wà á rẹsẹ̀ mẹ́fà òun ní ọwọ́ mi kẹsẹ̀ 3 million òkú dádì mi ó tì wọ́n wọ́n mọ̀ ta ẹ sànú mi torí ọlọ́run tíkẹ́ẹ̀tì tèmi ọ̀wọ́n regular 2000 vip 5000 table náà wà eléyàn mẹ́fà 150 tébù eléyàn mẹ́fà òní 200,000 bẹ́ẹ̀ jẹ́ ẹ̀mú ẹ̀kún dì lọ́lé tébù eléyàn mẹ́jọ náà bẹ́ẹ̀ 400,000 ẹ sàánú mi o ọgbà ẹ̀yìn tẹ́ ẹ wálé ọdún ẹ̀ wá ra tíkẹ́ẹ̀tì o ẹ̀yìn tẹ́ ẹ ti wà lé náà ẹ̀ wá ra tíkẹ́ẹ̀tì mo mọ̀ pé lọ́ọ́ ní láàánú ẹ̀ ní jẹ́ kémi náà tó fi gbèsè lẹ́ẹ̀fọ́mọ ọlọ́wọ́ sì ní jẹ́ kọ́mọ tèmi náà tó tẹsẹ̀ mẹ́fà nù property mi tó bá kù ẹ sàánú mi o ẹ ṣeun gan.